àwọn ẹwà fẹ́ gbọ́n pé aṣàmú báwo láti wọnú àwẹ̀ gan torí wọ́n mọ̀ pé símọ́tò markazi yà mọ̀lánà mudirul markazi náà ni ayé ń retí pé tọ́ ìjọ wo náà fẹ́ wí torí tẹ́ bá ti rí gbogbo ẹni ó tẹ̀lé yín ẹni tí yóò máa sọ pé òun ò ní tẹ̀lé náà yóò tẹ̀lé torí tẹ́ bá ti sọ pé tọ́ bá ń wẹ̀ di ikú tọ́ bá sì wẹ̀ kó jẹ́ kó lè. Ramadan. Anakumola. Èèyàn kì í fi ṣe politics. Allahu akbar. La ilaha illallah. Èèyàn kì í fi ṣe pọ́sẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ́. Bọ̀tí ẹni tó bá mọ̀ yí pé Ọlọ́run gbé mọ̀sùlùmí yà kó òun lọ́rùn. La ilaha illallah. Òun ni ó tẹ̀lé. Ẹni tó mọ̀ pé tóun bá ṣe àwọn èèyàn lọ́nà wọ́n kàrún ẹ̀sán wọn lálẹ́ kìyàmọ̀. Wọ́n kà á. Láhàlá wà lápò ọ̀tá ilé. O kírun Ọlọ́run ò tí ì gbàrún ẹ náà. Allahu akbar. Ọ wá ní kẹ́lẹ́ omi ìjàn tiẹ̀ mọ́ tiẹ̀. La ilaha illallah. Àṣé ń pèyàn ń jẹ́ mọ́mú gan ewu ni. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ́ rìn. La ilaha illallah. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ́. Allahu akbar. Lára àwọn ọ̀rọ̀ tá a máa ń kọ sórí Mabud tí máa jáde lẹ́nu Mọ̀lánà Mudirul Markazi ni pé Ramadan kì í ṣe politics. Àwọn èèyàn máa gbé sórí status nísìn. Politics. Allahu akbar. Ẹ jẹ́ ń dá ọjọ́. Pẹ̀lú ìfẹ́nu. Pẹ̀lú ìfẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn rò wípé nítorí báwọn ṣe rí nìyẹn. Allahu akbar. Ọlọ́run ò ṣe mí bẹ́ẹ̀. Alhamdulillah rabbi alayhi. Ọlọ́run ò ṣe bàbá tó bí mi bẹ́ẹ̀. Rọ̀dí Allahu ta'ala anhu. Ọlọ́run ò ṣe àwa ta jẹ́ ọmọ markazi. Alhamdulillah rabbi alayhi. Ọlọ́run ò ṣe wá bẹ́ẹ̀. Wípé ẹjẹ́ ń dá ọjọ́ káwọn èèyàn lè mọ pé mo wà. Tó o bá dá ọjọ́ wọn nínú ipò wà ní. Ọ̀nà míì wà téèyàn lè fi hàn pé òun wà. Allahu akbar. Lọ́rọ̀ ayé tọ́lọ́run ò ní jẹ́yàn yá tí ò ní jẹ́yàn níyà lórí ẹ̀. Allahu akbar. But kì í ṣe ọ̀rọ̀ Ramadan. So ààwẹ̀. Wọ́n ti wá dájọ́. Ìntìlọ́rù sọ́láàtì báádà sọ́láàtì. Wà ntìlọ́rù. Asiyam asom. Bada som. Àti gba àwẹ̀ kan kọjá léṣi. Àti wá ń retí mi lọ́dún. À ń retí mi yẹn. O ti wá wọlé dé wá bá. Lọ́pọ̀. Precisely. Ǹjọ́ wo la lè mú. Èmi Sheikh Abdulrazak ọmọ kan tún wà Dr. Nuruddin Ibrahim. Ọmọ markazi ń bí ni. Òun náà ń ṣàkìtìyàn. Irú òun náà sì wà nínú ẹgbẹ́ kíní báyìí. Ó sì ní ìmọ̀ ń pa nǹkan táwọn wí. Mo jẹ́rìí sí bẹ́ẹ̀. Sheikh Abdulrazak náà ó jẹ́rìí sí bẹ́ẹ̀. Àwọn afẹnukò wípé. On 23. Lágbára Ọlọ́run. 23 March. Allahu akbar. Awwalu Ramadan. Allahu akbar. Ọdún yìí. Allahu akbar. On 23. So 22. Naam. Àkí aṣámú. À ní láti rí oṣù níjọ́ náà. Mo fẹ́ o kọ̀.
Your daddy. O fe o. Nko. Ndawo yen fe gbona nu. Ah. Won ti fe gboru awon slang yen lenu baba laye gen pe faki duru lahu ka mo. Ah, adisi. Bu. Faki duru lahu. Mule mo. Very. Ay, adi fe gbo won ti mi se gan. So, till about 22. Allah. You are working. You are working. Allah Akbar. Unje oju ashamu pelu ogun Olorun. Oju ashamu. Anakum Allah. Ben. So, awe. Obere to ba di 23. Ojo ojo Alamisi. Ojo Alamisi. Anakum Allah. Bo bagbawe o se mi already olorun o njo sonu ramadan nu se fowo foro pe o si gbo o sele ndi eleyi o pe o gbo o se ti gbo baba laye ge ti soro o 23rd abi beni sir march beni o njo jo alamisi bismillah taala alamisi akramakum allah pelu ogun olorun eh again. I won me. I got him there. Allah, okay. Yom al-Dukhul. Yom al-Khuruj 20. On 20. Allah, okay. So 20, I got a daddy. Many, April 20, bi iznillah. April 20, bi iznillah. Alhamdulillah. I will maja. You my J 29. Allah Akbar. Allah Jari Baba Laye Ge Pe. E Jari Mi Afa Sheikh Abdulrazak. Allah Jari Baba Laye Ge Pe. 23. March 23. March 23. 2023. Ogo Ramadan. Ogo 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 Mosi sort him. Wama ala rasul illa al-balag. Mosi sort him kumadi. Ano. Ame yansi jeli. Oa di April 20. April 20. Na. Oje. Ramadan kwe ni jona. Ramadan kwe. Pere, pere. Kodi ka wo. 29 na loshu abi 30 so a so far we din awe wa pe ni all took me lo la data wa li tukabbiru allah ala ma hadakum wa la'allakum tashkurun ojo takbiru yen yo wa je on the 21 Bismillah ta'ala. Ojo odun yo je on the 21. Ki Olorun ko jari baba laye ge pe. Baba laye ge ti salaye re o on the 22 ojo asamu. Wednesday. Olojo ojo Wednesday. Ojo to fe wonu Ramadan. Ojo to wonu Ramadan 23 ona ni Ramadan first. So on April 20 awe pe to ba di April 21 ka pade ni idi. Koran ki o so wa albaraka ola nabi. Eh adupe lodo Olorun baba laye ge ti se todun yi Olorun ko fun alemi atalafia amen amen afrika sopo odun amen ko se lore ko lore mi awon ti o gbogbo ayi ta fi amen amen gbogbo awon imam laki imam ni gbogbo ilẹ yoruba Aki won. Awon to wa ni oro bita. Aki won. Allahu Akbar. Aki gbogbo imam to wa nle Hausa na. Allahu Akbar. Nla papo won. Ben. Leyo leyo won. Olorun ko je ase opo odun. Amen. Amen. O lore mi won. Amen. Emi wa ko fun alemi gugun. Amen. Amen. Afi sin. Amen.